Jire kakri agbaye eku irole eka asan eku iyaleta eka ale gbogbo bi yowu ti e ba gbo eto yi kakri orilede wakati wo le papo mara won asuko to ba ba yi nbe lohun yo tu yin lara ọmọ aráyò ní parúkọ mi dàsá ìgá o èmi ọmọ yín náà ni o kúkúmọ̀nà ọmọ àyádáre bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà olóòtú abala ìtumọ̀ àlá lọ́lọ́pọ̀ ọ̀jọ̀ kan àlá yìí àlá tó dáa ni lọ́pọ̀lọpọ̀ ìgbà tí èèyàn bá sábà máa rí ilé láńlá jẹ́ràn bọ́yọ̀ bára rẹ̀ ń bẹ̀ bọ́yọ̀ òun ríra rẹ̀ nírí pé ìwọ lọkọ lójú oorun tínú rẹ̀ wá ń dùn àlá tó dáa ni tọ́ba jẹ́pọ̀ ọba máa ń ṣàdúà tẹramọ tọ́ba máa gbààwẹ̀ tẹramọ tọba jó ní sàárà tẹramọ orí ayọ̀ ń bọ̀ wá ṣẹlẹ̀ nínú ayé rẹ̀ sọ arí tí a bá lárú àlàyé àlàyé ṣàlátà máa sọ káàkiri máa mú èròǹgbà rẹ máa dà á pọ̀ mọ́tọ́ lọ́hùn wọ́n lọ́hùn ohun tó rorò mí yìí ó má jẹ́ òfò mi ru o má jẹun kọ́ sáàrí èmi nílé o oore yìí má jẹ òfò mi ru lórí oore láńlá báyìí jọ ṣẹlẹ̀ nú ayé mi aláìdá o ẹni ọ́n lálágọ̀ aláàgọ̀ ìwọ lọ́gọ̀ aláàjẹ́ ọ̀nà tí ọlọ́run ọba ẹlẹ́dà ti fi ń sàánú àwọn ẹ̀dá rẹ̀ ti fi ń sàánú àwọn ẹ̀dá rẹ̀ ẹ̀dá tó wà nínú ìgbèkùn ọlọ́run a máa ti di àlátúyàn lẹ̀ láti inú ìgbèkùn ẹni ayé fẹ́ sọ sínú ìgbèkùn ọlọ́run a máa ti di àlá fàṣírí ẹni náà hàn ẹ́ àlá aburú tí ń bọ̀ wá ṣẹlẹ̀ sí ni ọlọ́run a máa ti bẹ̀ fara fún ni rere tí ń bọ̀ wá ọlọ́run a máa ti bẹ̀ fara fún ni ọ̀rẹ́ tá ń bá rìn tí ọ̀fẹ́ wa fún re ọlọ́run a máa ti bẹ̀ tú àṣírí ọ̀rẹ́ ìdílé tí wọ́n ti bí wa tí ogun ń jani látọjọ́ tó ti pẹ́ ọlọ́run a máa ti bí àlátúnà àṣírí iṣẹ́ tí èèyàn bá ń ṣe tí ọmọ aráyé bá ti kọ́ bọ̀ ọlọ́run a máa ti bí àlátúnà àṣírí wọn aládàánú ayé èèyàn ẹni ọ́n ní aláọ̀dá aláọ̀ní kan ṣe òun ló ṣe èrè má jẹ́ wọn ó kó bá o ṣùgbọ́n ọba ti ń láàlá rẹ
men to ma ro fun fun ma fi kun fun o uruko mi ni Lukman o ma yan dare le kan si baba ogbon omo odu agba e dara po mo wa lori eto WhatsApp group 080 3298 3298 tabi 081 33 155 111 080 3298 3298 081 33 155 111 Oruko mi ni Lekan si Lukman o ma yan dare baba ogbon omo odu agba akiba wa mo o message yi ba dodo re Olorun ni fun yin lori abo gbogbo mu te re ti lele duwa fi to yin lowo o ma di reach e o o kere tan eyin ogbon ha fun o baba se wa ha bi toro kan re si bi toro kan re si yo si ma to lowo alaanu re onodo juja ko e o oya wo na ma ha maha maha awa kan laru alai won omo tumo re e po wa mu yo wa o si nbe o o dupe folohun lasan ni o si genu awe gba nkan kan lowo eyin ofe ni olohun o dawun yo dawun ayo nu aye gugu wa o gugu aye wo soro soke o ire ni kabiti le kan si ko to di pe ma lo akiba mo e fe bere lori oro ise yin abi awon olojo pipe e kasuwa ta ba mo pa re a da yin lohun raye wo ni daru o oni soro se fun wa o gbogbo ohun ta fa le leduro se fun wa raye wo ni daru agbara olohun wa oni soro se nu aye o Thank you.